Atola ni mo so pe aye oni pa kadara re da saida. Oko oluran ti mo ni aye oni pa kadara re da saida o. Omo otun Ekiti. Unle omo Oluwa omekun ni se le awon baba re ma gbo o. Atola ni o, jogbe na
mere lapa ma gba bi mo se pele awon baba re ni alapa mi ra gbe omo kawe we abe ogun ni o mejo la bi gugun soro ebe yi lo me le pere ajeji ki we se o ajeji to bo we se o si de ni ebora lele ba won baba yin ni o ma fi we lo orin mi atola ni mo gbo atola ni o butterfly o otajo kini bo wa fori bale ma wa fori bale ma fori bale ni waju re ni ni agbara olowo ba oko oluran ti ma da gojo gojo babe ni ola o baba yodeji oluwa femi oni kanjuku lai lai mo lo nirin gbe sonu mi o se gbe omo lagbara olowo ba omo otokiti ma gbo mo ni amo fi we lo orin ewa wa funu ma wo be to gbori ola waye dakun ma ba ntoju yawo re dada oluro ti o obirin rogoro olopo ewa ti gbo toko ni oya eti mo wi to je mare le awon baba mi agbese ta gbere lu daro aluko se tan re lu kosu lekele ke se tan re lu kefun emi o koto mo re le baba mi be mo mi be ba ti dodi oyo le lo bere omo ti fenu korin be mo mi be ba ti dodi oyo le lo bere omo ti korin fo ba me bi ko elerin mi na ngolorin mi le ngonpa emi na lo emi na lo ko to lohun adun ti gbere kaye pelamoju ero mi samwizi ni odun se ti araye.